Baba to ku yi awon ni Pa John Adisa Ojuoge o je an pataki ko da gan lati gba ton ti bi mi na ti gba mi sowo ton gba mi sese awon na na to mi titi ti mo fi lo school ti mo jabi ti mo tun fi lo si Eko be ti mo de lati Eko na on ti tewo gba mi ko da gan bi ti mo ko le sisi awon gangan na ni on fun mi nile ti mo fi ko ile si baba na jiyan to da lopo lopo a de dupe nigba ti won jade laye opolopo awon eyan won da po mo wa won ba se isiku a de dupe lodo olorun loni pe ijade ku won opolopo eyan lo tun wa ati gbadura pe gbogbo awon to wa won de lawo de won laya talafia baba je enikan to je ololufe gbogbo eyan lokun ati lobirin ti gbogbo eyan je ejo won nigba ti won wa ni aye aju gbogbo e lo baba je enikan ti o fi ara bale ton de fi ara sin olorun nigba ti won wa ni aye adura mi si awon omo ni wipe ki won le fi wa to peye jo baba won nigba ti baba ku ni ori ipe toju e jo je jo to ju to larin ni kan te pe awon baba baba won o ndu mo wonu won fi ju fun ilu won ti pe wa ni adupin awon na to si tun te ba won yi awon na tun gbe lati owo baba wa ta ba lo won awon na tun ju lo baba to wa ku yi so awon na je kan ninu awon ti o njojo yen ton fi kale fun awa la se no ya leni so a ma ti ju e ye won si baba yen to ti mo sile nipa iwa daada e tori ti o ma soro yo ti o ti ni yo daada so tu ku to tawo yo tu so pe ah eni daada ni so mo so be awon to ti ati mi lo mo je ka mo le ipile ti ba daada wa to ti mo sile ni ilu la papo a ma ba je Shake.